lọ́dún rẹ o omi o ọ̀tá o ẹ̀rí o àgbá o ẹ̀dọ̀ o omi lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ o ọmọ fún ọdún o ìyá mi akọ̀kúkúrò fún àdùgbàdà rọ̀tà ọ̀wáyẹ̀rì kò wó tú kó ọ̀wáyẹ̀rì kúrò lórí owó kó gbówó káwọn ọmọ rẹ ọmọ mi ìtòsí lórí yèyé o omi o ọ̀tá o gbàgádẹ̀ ẹ̀wà abiyamọ tí retí ìjọmọ òṣàtí omi tútù wọ̀nù ọlọ́wọ́ gbogbo tí ìjọmọ ẹ̀mí ọ̀tún lóde àti ọ̀fun ọ̀rá yé o ọdún o tí wọ́n dá sí gbogbo wa pátá àti onílé àti àlejò àti ọmọ kékeré ọ̀tún ti dá fún mi lọ́mọ agbanilọ́wọ́ ọ̀yà agbanilọ́wọ́ ọjọ́ ọ̀yà agbanilọ́jọ́ gbogbo lẹ́kùnlẹ́bọ̀ fi èdè níjọ́ yẹ wá o mọ̀jẹ̀ ilé ẹlẹ́kùn wá o mọ̀jẹ̀ àríkú ọmọ mọ̀jẹ̀ àkọ́kọ̀ mọ̀jẹ̀ wọ́n bèrè kó lódùmọ̀rẹ́ wá dà ó ní o yá mi o gbàgádẹ̀ ẹ̀wà ọ̀gẹ̀dẹ̀ rẹ o dára ọdẹ gbogbo wa àṣẹnílé àtàlejò àtọmọ kékeré àtàgbàlagbà mọ̀jẹ̀ àrínira o ọdọwọ́ rẹ ìyá mi àṣeyí sàmọ́dún fún gbogbo wa ká tó máa ṣe tẹ̀lé gbogbo àwọn ọmọ òrìṣà tó ń bẹ ní ìlú ọba mọ̀jẹ̀ wọn gbóná mọ̀jẹ̀ wọn sàárẹ̀ àìsàn tó máa láyé pẹ̀lú ọkọ̀ àfẹ́mọ́ bá a kókó lọ́kọ̀ kárùn lọ́kọ̀ kófò ní oore yèèyé olómi tútù abomi yàgbà dúdú ọtí rèé o ọmọ rọ̀ gúnlẹ̀ ọmọ ilé ọlọ́fin ìyá mi ọdọwọ́ rẹ o oore yèyé o omi àrìmọ́sùn ìrísẹ̀. Gbogbo ewé pajú pérépéré ọlá wa kọ́ wá rí báyìí o. Àṣẹ. Ó ní o. Ọ̀gá o. Ẹ̀rí o. Àgbá o. Omi lágbálágbá o. Rẹ̀ yèyí ọ̀sùn. Nílé rí ọ̀sùn. Ẹ̀rọ pẹ̀sẹ̀ lérí ọ̀sùn. Nílé rí ọ̀sùn. Ẹ̀rọ pẹ̀sẹ̀ lérí ọ̀sùn. Ìyá tí ọ̀pọ̀ tẹ̀ lọ́sùn, abiyamọ lọ́sùn, gbogbo ọ̀tẹ̀ tí ń bẹ káàkiri àgbáyé bá paná rẹ̀ mọ́lẹ̀. Kára ló gbòǹ aró oko kára oko gbòǹ aró. Gbogbo ọmọ kékeré ká mọ́ yàn kú o, àwọn àgbà náà ká mọ́ yàn kú. Ìjọ ọdún kan fún gbogbo wa ká ní lọ́la ní ìwà ní láti ṣe. Oore yèyé! Oore yèyé! Oore yèyé! Ìyá mi pẹ̀lẹ́ wa lóyún lórí kàárẹ̀ lúlẹ̀ omi o ọ̀tá ẹ̀rí o